Ìdí tí mo fi sún sẹ́yìn nídìí iṣẹ́ tíátà fún ọ̀pọ̀ ọdún. Bukky Wright. Lẹ́yìn ọ̀pọ̀ ọdún táwọn olólùfẹ́ rẹ̀ ti ń ṣàníyàn nípa ibi tó wà àti ìdí tó fi pa iṣẹ́ tíátà tó yàn láàyò tì, tí ò lọ sóko eré mọ́, tí wọn ò sì rí nínú fíìmù àgbéléwò gẹ́gẹ́ bó ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀ mọ́. Àgbà òjò òṣèrébìnrin tíátà yìí, abilékọ Olúwabùkọ́lá Shekinat Àjọkẹ́ Wright, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bukky Wright, ti sọ̀rọ̀ jáde lórí àwọn ìpèníjà àti ìṣòro tó ní pẹ̀lú àárẹ̀ ọkàn. Ó sọ nípa iná tó jó lábẹ́ aṣọ àti báwọn ọmọ rẹ̀ ṣe ràn lọ́wọ́ láti bomi paná náà nígbẹ̀yìn. Bukky Wright sọ̀rọ̀ náà lórí ètò tẹlifíṣàn orí ayélujára kan tí wọ́n ń pè ní Teju Babyface Show, níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò láìpẹ́ yìí. Òṣèrébìnrin náà sọ nípa bí ìrẹ̀wẹ̀sì, àìbalẹ̀ ọkàn àti kí gbogbo nǹkan ṣàdédé tojú súni ṣe bá òun fà á lọ́pọ̀ ọdún, èyí tó mú kí òun sún sẹ́yìn nídìí iṣẹ́ tíátà táyé mọ̀ mọ́ òun, tí òun ò ti kópa nínú eré kankan mọ́. Ó tún ṣàlàyé lórí bó ti bẹ̀rẹ̀ sí lo àwọn oògùn kan tí ó mú ọ̀ràn náà kúrò ńlẹ̀. Ó mẹ́nubà pé àwọn ọmọ òun ló ràn òun lọ́wọ́ láti lè borí ìṣòro yìí láwọn àsìkò náà. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bó ṣe ń ṣe iṣu, ọ̀bẹ ló yé. Òṣèrébìnrin ẹni ọdún 67 yìí sọ pé òun ń ṣàfẹ́rí àwọn ọmọ òun púpọ̀, òun sì ṣìkẹ́ wọn. Ó láwọn ní òpó tí òun fẹ̀yìntì, àwọn lèjìká tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn òun, àti pé àwọn ọmọ òun ní ẹni àkọ́kọ́ tó lè tètè mọ bó ṣe ń ṣe òun tó fi mọ́ àríwísí rẹ̀. Fún àpẹẹrẹ, Bukky ní àwọn ọmọ òun ló rọ òun láti jáwọ́ nínú iṣẹ́ àníyàn àti ìyọnu, kí òun sì fara nísinmi bó ṣe yẹ. Látàrí bẹ́ẹ̀, ó ní gbogbo ayé òun lòun fi fẹ́ràn wọn gẹ́gẹ́ bí àwọn náà ṣe fi ìfẹ́ hàn sí òun. Ẹ ó rántí pé ní ọdún 2024 tó kọjá yìí, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ obìnrin náà àtàwọn tó fẹ́ràn eré tíátà ló dáwọ́ ọ̀dùnnú pé Bukky Wright ti padà sídìí iṣẹ́ tíátà ní Nàìjíríà. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọdún tó ti fi iṣẹ́ náà sílẹ̀. Arẹwà òṣèrébìnrin náà ti wá kópa nínú eré àgbéléwò kan tí àkọlé rẹ̀ ń jẹ́ Red Circle, tí Nora Awólọ́wọ̀ gbé jáde. Gẹ́gẹ́ bó ti wà lórí ẹ̀rọ ayélujára, níbi tí Nora Awólọ́wọ̀ ti kéde pé káwọn èèyàn tó ń béèrè fún Bukky Wright kí wọ́n máa retí rẹ̀ nínú eré àgbéléwò náà. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní Bukky Wright, bó tilẹ̀ jẹ́ pé ó tún máa ń ṣe àwọn okòwò pẹ́pẹ̀pẹ́ míì. Ó sì díje fún ipò òṣèlú lọ́dún 2014, àmọ́ kò wọlé. Olúwatósìn Adéwuyì ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.